Omo lojo ibi a cappella ni mafiki o a cappella ni mafiki o adekunle ademesho omo lojo ibi a cappella ni mafiki o oni lojo ibi e esho promotions oni lojo ibi lojo ibi e mo ba ejo Ejo paye bambinu ki wo shama tesi waju ti won bandite gogo e ma ton kiri awon to fe ko wo won ma po repete iserere ko ma dopin laye won o paye bambinu ki wo shama tesi waju won bandite gogo e ma ton kiri awon to fe ko wo won ma po repete popo iserere ko ma dopin laye won ọpẹ fun ọpẹ ni fọlọrun ọga ogo to de mi yesi dojo oni e shop promotion ọrọ e tope a o ma tori re raja lọwọ baba oniposi e so lo so pe ibi to si mi de omi o mo pe mo le de be o ibi ti o si mi de o laye mi o mo pe bo ọpẹ lọpẹ olugbala ara ti san idi ti jago ma ge e lo eso ibi ti o si mi de o laye mi o mo pe mo le de be ọpẹ lọpẹ olugbala ọta ti gogun esu ti ale ibi ti o si mi de o laye mi mi o mo pe mo le de be ọpẹ lọpẹ olugbala Adekunle iwọle ni ti abata kafira tupa to wa deni ajitona wo kari aye Adekunle awa tope to si amora wa beke iwo tope to si omora e o iwo ti o fojojumo ri ore ofe iwo ti o fi gba gbogbo ri anuga o eso iwo toju oti toju oni ti lai iwo tope to si o mora e eso promotions mo pe wa o mo pe wa o fun olore o won ba to da si eso promotions dupe o dupe ore fun olore o olorun ti je emi ni olorun ti je emi ni o leyin omo emi ni ma se beru oni iduro mi oni iduro mi eso lopolopo o mo more oni okay eso promotions mo pe wa o mo pe wa fun olore o o mo pe wa eso promotions dupe o dupe ore o olore o olorun ti nje emi ni olorun ti nje emi ni o leyin omo oni iduro mi ese un lopolopo o mo more hip hip hip.